bẹ́ẹ̀ bá wò dáadáa n tí Ọ̀yọ́ ń pè ní empire lónìí ò ní kájagun gbalẹ̀ kákógun lọ bẹ́lẹ̀ kákógun lọ bá tọ̀hún pápá wọn kágbowó lọ wọn kágbẹrù lọ wọn ìyẹn kì í ṣe ìkógun jà gan ìjalè olè ni wọ́n ń jà kiri ká fi ajẹ́lẹ̀ síbí oúnjẹ tẹ́ ẹ nílé wọn ó kó jáde aṣọ tẹ́ ẹ nílé wọn ó kó jáde bí wọ́n bá ti wá kó lọ́dún yẹn tó ń padà bọ̀ wá kó lọ́dún tí ń bọ̀ mọ̀ ń bá wá dé tẹ̀ ní òsín nǹkan kan pé ń bẹ́yìn náà lẹ́ wá kó lọ́dún tó lọ wọn ó pa yín dànù olè ni wọ́n ń pe léyìn o kì í ṣe pé ọba ń rinlẹ̀ tàbí ọba ń jayé ọba tó fẹ́ jayé tó mọ̀ pé òun nígbó tí ọ̀dà àwọn ẹmẹ̀wá rẹ̀ lùgbó kan lọ dáko kan gbin pákí kan gbèsú níṣẹ́ tó fi mọ́ gbatẹni ẹlẹ́ni lọ́dọọdún ẹ ti rí pé ọba bẹ́ẹ̀ olè ni empire tí wọ́n ń sọ olè ni wọ́n fi kó jọ. Àkàndá láìpẹ́ yìí náà lọ̀rọ̀ ṣẹlẹ̀ ẹ ti mọ ìmí tèmi wípé gbogbo ìsàní jobi lẹ́rọ̀ bó bá kan tọ́ ya ariwo àmọ́ gbalẹ̀ gboko òkìkí àkàn gbogbo àdúgbò tí gbogbo ayé nírọ̀ tèmi kì í rọ̀bọ̀rọ̀ torí wípé yọmọ ṣẹ́gègé légègé ni lórí ọ̀rọ̀ tí Aláàfin sọ níbi tó ti fún Ọọ̀ni tilé Ifẹ̀ ní gbèdéke wákàtí 52 pẹ̀lú ògo Ọlọ́run wákàtí 52 ti pé ṣé ìgbàgbé nínú ètò tí mo ṣeré kọjá mo ní àmọ́ wo tẹ̀tẹ̀ tí ó wà àti tí ó ṣẹlẹ̀ a fẹ́ mọ ìpẹ̀kun agbára ọba Òwò Adé Aláàfin Ọ̀yọ́ pé bóyá bí wákàtí 52 ọ̀hún bó bá ti parí ká sì ráwọn ọmọ ogun kí wọ́n gbé bàbá wọ Ọọ̀ni àbí ká sì ráwọn tí ó kó pankẹ́rẹ́ wá bóyá wọ́n wà ná Ọọ̀ni torí lẹ́yìn gbèdéke bí wọ́n bá sọ fọ́mọ wípé mo fún wákàtí 2 kó o fi ṣe nǹkan báyìí lẹ́yìn wákàtí 2 ẹ̀dá gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kan lọ́mọ ń fi mọ̀ pé bàbá òun tàbí ìyá òun tàbí ẹ̀gbọ́n òun tàbí ẹni tó fò ní gbèdéke bọ́yọ̀ ọ̀gá ẹ̀ kì í sọ máa lè bó bá ti wá jẹ́ pé wákàtí ọ̀hún lọ bẹ́ẹ̀ lórí asán téèyàn ò sì gbé gbésẹ̀ kankan téèyàn ò sì lè ṣe nǹkan kan èèyàn wá pé àkọ́ríkọ́ da yín kí lẹ dà ẹ wí bẹ́ẹ̀ lánàá pé afẹ́fẹ́ yẹ̀yẹ̀ tẹ́ ń ṣe ewé ọdẹ ṣe jù bẹ́ẹ̀ lọ ẹran mú panu ni lára bẹ́ẹ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde àwọn èèyàn kan fún kábíyèsí níyànjú pé bọ́ bá dijọ́ míì ojú ní kọ́rọ̀ sí èwe ikùn ní kọ́rọ̀ sí àgbà bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà èèyàn wádìí ohun gbogbo dájúdájú kí kó di èyí tí í ṣe òtítọ́ mú kó tó di pé olúwa rẹ̀ ó gbé ìgbésẹ̀ kan sí bọ́dọ̀ bá ti wá ṣẹlẹ̀ láàrin wa pípe rẹ ni lẹ́jọ́ lọ́kàn kíkan rẹ ni lábùkù lọ́kàn lílo gbólóhùn tí ò ní túmọ̀ lọ́kàn nínú eléyìí tí ẹni tó jẹ́ agbẹnusọ fún Aláàfin tó lò sí bàbá wa Onírìṣà òye yé mi wípé ntọ́jú orí bẹ́ẹ̀ mo ti sọ rí pé ọ̀pọ̀lọpọ̀ tí ó wà lọ́yọ̀ọ́ ẹ̀jẹ̀ wọn kì í ṣe ẹ̀jẹ̀ ìrànmọ́ káàárọ̀ òjíire mọ́ omi ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ ti dàpọ̀ mọ́ omi gbóná ti dàpọ̀ mọ́ tútù líle tó túmọ̀ sí pé ìkànnù òbí wọn ní ọ̀jẹ̀ ọmọ káàárọ̀ òjíire ní Fúlàní àdàmọ̀dí Haúsá àdàmọ̀dí Bárìbá àdàmọ̀dí Tápà ńlọ́pọ̀ nínú èèyàn tí ń bẹ lọ́yọ̀ọ́ ọ̀kan nínú àwọn tó jẹ́ agbẹjọ́rò náà ló jẹ́ kó yé wa ipò tó ní wà bó tiẹ̀ jẹ́ páwọn ìbò ló dé ló dàbàrú ìrìn àjò ayé ìrànmọ́ káàárọ̀ òjíire bí tẹ́ ẹ bá gbàgbé aṣọ gbólóhùn kan wípé Yorùbá tá ń jẹ́ ẹjẹ́ ayọ̀ǹda rẹ̀ fọ́yọ̀ọ́ bẹ́ẹ̀ ni Yorùbá dé tá bá ti dàgbà kọjá àbàntí onírú ọmọ ẹni là á bọ̀ fún ẹjẹ́ ayọ̀ǹda ẹ̀ fún wọn kí wọ́n jẹ́ kó yé wọn káwa tó kọ̀ owó kọ̀ mí ìsọ̀ra wa ọmọ Oòduà mọ̀ pé pọ̀ o ọmọlúwàbí mọ̀ dáa gan o ọmọ káàárọ̀ òjíire ṣe gbọ́ létí dáadáa ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ òun náà ni Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì Esquire ẹ̀gbọ́n tó sọ ni ó ní the timeless authority of the Ọọ̀ni of Ifẹ̀ cannot be challenged ńgbà tí Ọọ̀ni fìyàn joyè ọ̀kan lọ́mọ Oòduà tAláàfin ni wọ́n fìyàn joyè ọ̀kan lọ́mọ of Yorùbá land nítorí náà kọ́ ni ó retrieve ẹ̀ kọ́ ni ó sọ pé òun ò fún tó ń jẹ́rú oyè bẹ́ẹ̀ mọ́ kọ́ ni ó withdraw ẹ̀ bí bẹ́ẹ̀ bá kọ́ àwa ń béèrè pé bí bẹ́ẹ̀ bá kọ́ kí ni ó ṣẹlẹ̀ gangan àwa fẹ́ mọ tí ó ṣẹlẹ̀ a sì fẹ́ rí tí ó ṣẹlẹ̀ a fẹ́ k'Aláàfin Ọ̀yọ́ kó lo gbogbo agbára ẹ̀ kó ṣe gbogbo tẹ́dà ṣe lẹ́yìn wákàtí 52 ẹjá gbọ́rọ̀ tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ as a legal practitioner who has studied questions of legitimacy, sovereignty and the jurisprudence of cultural institutions. I find the recent ultimatum reportedly issued
by the Alaafin of Oyo to the Ooni of Ife over the conferment of the title Okanloma of Oodua on Chief Dotun Sanusi, a respected Yoruba son and accomplished businessman, to be, with respect, wholly gratuitous and constitutionally unsound. Beyond its surface provocation, it constitutes an impermissible assault on the very foundation of Yoruba heritage and seeks to revive a jurisdictional contest which neither law nor history sustains. Kò sí òfin tí ó support irú nǹkan bẹ́ẹ̀. Culturally, kò sí gbọ́ létí. In law, we are trained to ask whether an action is interferes within lawful authority. The Ooni of Ife acted squarely within his lawful, ancestral, and cultural prerogatives. These prerogatives are sui generis, inherent, and incapable of usurpation by any other soul. They are not the product of conquest or temporal power, but derive from the very normative foundation of Yoruba civilization. Ìdí ni pé látàyé báyé ńlọba tí foyè dáyàn lọ́lá ọba àlú kan tí ò tí wọn tán mọ́ wọ́n lè dédé pè mí lọ́la pé akandọ́ra wíkókó àfi ọjẹ́ agbáṣàníyì tìlú wa àfi ọjẹ́ agbáṣàga tìlú wa àfi ọjẹ́ kìnnì kan tìlú wa. Ìlú Ìpẹ́tùmọ́dù ní sẹ́nitọ́ Iyọlá Omiṣore ti jẹ́ ọ̀túnba tí wọ́n fi ń pe ọ̀túnba Iyọlá Omiṣore dòní. Ó túmọ̀ sí pé bọ́ọ̀dì bá wá mú èèyàn ń bàdàn tó fi jẹ́ Ọ̀kanlọ́mọ Oòduà kò yẹ kò tọ́ sẹ́nu Aláàfin. Yorùbá ní bákátá bá léwó gbogbo àkátá bá léwó ẹnu adìẹ kọ́ ló yẹ àti gbọ́. Bọ́ọ̀rẹ́ ní bá jalè ó ṣe làáwí bí èèyàn bá ń fún wá relevance tàbí tó ń wá cheap popularity èèyàn lè wá bòmíì kéèyàn kàn mọ́kàn rẹ̀ lábùkù sí i. Ó wá ní in jurisprudence, Professor Hans Kelsen taught us that every legal order derives its validity from a ground norm, the basic norm from which all other norms flow. In the Nigeria state, the ground norm is the Constitution. In Yoruba civilization, Oodua itself constitutes the ground norm, the unalterable source of legitimacy, with the Ooni as its custodian and living embodiment. To challenge the Ooni is, in strict legal logic, tantamount to questioning the ground norm itself, which is a judicial absurdity. Pé nínú òfin tó dòfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń pe kinní kan ní ground norm. Wọ́n ní òfin ní fúnra lára ẹ̀. Kí wá ló dé tí wọ́n fi wé Ọ̀ọ̀ni? Wọ́n ní Ọ̀ọ̀ni gan làbá máa pè ní ground norm tó ń gangan jẹ́ òfin. Ntọ́ wá jẹ́ òfin èèyàn kì í challenge òfin. Kí tí challenge Ọ̀ọ̀ni ó dàbí ẹni pé kéèyàn máa béèrè lọ́wọ́ agbára fúnra lára ẹ̀. Torí pé Ọ̀ọ̀ni lágbára dé gbogbo lẹ̀kílẹ̀ lóòótọ́ nínú ìrìnàjò òfin sáńdò lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí tó jẹ́ pé àwọn olóṣèlú ló lágbára lórí ìlú. A lè pé jurisdiction nìkan níbi kan kì í ṣe jurisdiction nìkan níbi kan kì í ṣe pé Ọ̀ọ̀ni lọ fọwọ́ lálẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀ọ̀ni mú ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fi joyè. Bàbá Àjẹ̀bú Kẹ̀sìntìn láti Yàyà Àjẹ̀bú ló ti wá jẹ ọ̀dọ́lé Oòduà nílẹ̀ Ifẹ̀. Lórílẹ̀ tó túmọ̀ sí pé kì í ṣàkọ́kọ́ kì í ṣèkejì. Aláàfin Ọ̀yọ́ ti fi Gani Adams jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Oríṣiríṣi oyè l'Aláàfin Ọ̀yọ́ ti fi dáàyàn lọ́lá. Aláké Ẹ̀gbá ti foyè dáàyàn lọ́lá. Ọwá Òbòkun ti foyè dáàyàn lọ́lá. Àtàwùjá Òṣogbo foyè dáàyàn lọ́lá. Tìmẹ́dẹ́ foyè dáàyàn lọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ ọba ni wọ́n foyè dáàyàn lọ́lá. This is logically right because the idea of Oodua predates colonialism, nationhood, and the coinage of Yoruba as a linguistic and ethnic identity. Oodua is primordial, ancestral, and civilizational. It denotes descent from Odudua, the progenitor of the entire people who trace their origins to Ile-Ife. Every Yoruba monarch, including the Alaafin, holds legitimacy only insofar as his crown symbolically connects back to the Odudua and Ile-Ife. Ṣé wàá sọ pé rọ ni? Bí ó bá jẹ́ bẹ́ẹ̀,
kálàfin sọ ilé ibi táwọn ti jáde wá, ìlú ibi táwọn ti jáde wá, tí wọn ò bá trace orírun wọn padà sífẹ̀. torí tá a bá sọ lọ tá a bá sọ bọ̀ wọ́n á ní ẹ lóòótọ́ Ilé Ifẹ̀ làwọn ti wá, ṣùgbọ́n Aláàfin lágbára. ẹ dákun, ṣé bọ́mọ bá lágbára ṣé yóò lọ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lórí ni? ṣé bọ́mọ bá lágbára yóò lè bá bẹ́ẹ̀ kúrò lórí ìjókòó kí bàbá ó dìde dúró òun fẹ́ jókòó? ṣé bọ́mọ bá lágbára ó lè fọwọ́ sọ̀yà pé òun ju bàbá òun lọ lọ́jọ́ orí? èmi ò rí ibi tọ́mọ ti lágbára rí tí yóò sọ wípé bá mi mọ́ mi ibi tẹ́ ẹ ti sunrun mi lélẹ́yìí. ìyá àti bàbá ló lè sọ fọmọ. bó bá ti wá ń rí bẹ́ẹ̀ ó kọ mí ìlàpẹ̀rù ọmọ bẹ́ẹ̀. ẹ̀yin kẹ́ ẹ túmọ̀ ilé tó bá kù sọ́kàn yín. wọ́n ní why the term Yoruba is a relatively modern construct popularized in the 19th century by Samuel Ajayi Crowther and later anthropologists to describe speakers of a common language group. It is an ethno-linguistic label, not a civilization covenant, to collapse the sacred identity of Oodua into the colonial linguistic framing of Yoruba is to mistake the branches for the root. Kò sẹ́ni tí yóò sọ pé ayédọ̀yé òyìnbó ká máa dojú egbò délẹ̀. Gbogbo wa la mọ̀ wípé orísun nìdí omi, gbogbo nìdí igi, gbòǹgbò lẹ̀mí igi. Bẹ́ẹ̀ bá fẹ́ pa igi ẹ gé gbòǹgbò díẹ̀ yóò kú sára. Kò wá sí bí igi ó ṣe wà tí ò ní lẹ́ka, kò sí igi ọ̀hún tó jẹ́ pé kan ṣoṣo náà ni, kò ní sí nǹkan kan tí ó yọ lórí ẹ̀. Bí ọ̀pẹ ṣe jẹ́ igi ẹyọ kan ṣoṣo, ọ̀wá ń bẹ lórí ẹ̀ tó ya gbagba. Ká wá sọ wípé ọ̀wá tí ń bẹ lókè ilẹ̀ mi igi ọ̀pẹ tó dúró láì ṣẹ̀kàn tó múlẹ̀. Bàbá ń sọ̀rọ̀ nípa ẹ̀kàn tó múlẹ̀, à ń sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀. Bàbá ń sọ̀rọ̀ nípa ẹ̀kàn tó múlẹ̀, à ń sọ̀rọ̀ nípa àpèrè Oòduà. Torí pé àpèrè Oòduà ní ìyá fún gbogbo àpèrè tí ń bẹ nílẹ̀ káàrọ̀ òjìrè lónìí. Ń tó bá mú wa tí gbogbo ìlú fi tírèsì orírun orísun wọn padà sí Ilé Ifẹ̀. Ó ti túmọ̀ sí pé kò sí béèyàn ṣe lè lágbára tó tí ó lágbára ju Ilé Ifẹ̀ lọ, tàbí béèyàn ṣe lè wà nípò kan tí yóò sọ wípé ipò ń lágbára tàbí ga ju ipò Ọ̀nẹ́rìṣà lọ. Every student of Yoruba history knows, tradition and scholarship unanimously affirm Ilé Ifẹ̀ as the cradle of existence of the Yoruba people, progenitor of the race, laid the foundation of legitimacy from which all kingdoms, including Oyo, derive their authority. Normally, Ọ̀rànmíyàn ta ló tẹ Ọ̀yọ́ dó. Ńgbà tí eléǹpé tápà tó ń fún nílẹ̀ pé ọ̀yá tẹ́ẹ̀bì Ilé Ifẹ̀ ló ti lọ. A kàn ń pè lálàáfin àkọ́kọ́ ni. Ńgbà tọ́rànmíyàn ń lọ jagunjagun ni kò gbádé kúrò nífẹ̀. Bó bá jẹ́ pé jọba kí ló lè kó lórí àpèrè tó yẹ lọ́mọ nìkan fi jọba. Mo ti béèrè ọ̀pọ̀lọpọ̀ béèrè rí wípé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ bí ẹni wípé ìrìn àjò Ọ̀rànmíyàn lọ sí Benin bí ẹni pé ní àjò ọ̀sẹ̀ kan ni. Ìrìn àjò Ọ̀rànmíyàn láti Ilé Ifẹ̀ láti Benin padà sífẹ̀ à ń sọ bí ìrìn àjò ọ̀sẹ̀ kan. Ìrìn àjò Ọ̀rànmíyàn láti Ilé Ifẹ̀ lọ sí ibi tọ́tẹ̀dó sí Kàtúngà, Ọ̀yọ́ Kàtúngà à ń sọ bí ẹni pé ní àjò ọ̀sẹ̀ kan ni. Ìrìn àjò Ọ̀rànmíyàn tó ibi Àjàká tó ibi Ṣàngó à ń sọ bí ìrìn àjò ọ̀sẹ̀ kan kó tó ẹ̀sẹ̀ wá padà lọ sí Ilé Ifẹ̀ láti lọ ilé Aláyémọrẹ́ kó tó dẹ̀sẹ̀ wá jẹ Ọ̀ọ̀ni níbẹ̀. À ń sọ gbogbo ẹ̀bí ẹni pé ìrìn àjò ọ̀sẹ̀ kan ni àwa calculate bí ẹni pé ìrìn àjò oṣù méjì ni. Níbi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ti wà láàrin kan sáà tó lè fi yan jọba lórí àwọn àgbàlagbà ó ń tọ́ ti gbọ́dọ̀ tọmọ ọgbọ̀n ọdún dáadáa bó ti wù kó kéré tó yóò ti tọmọ ọgbọ̀n ọdún tàbí kọjọ́ ọdún márùndínlọ́gbọ̀n. Ọ̀dà káwá sọ pé ẹ̀gbọ́n jẹ́ ọdún márùndínlọ́gbọ̀n àbúrò jẹ́ ogún ọdún sọmọ ogún ọdún ni wọ́n máa jagun tí gbogbo èèyàn máa sá fún. Ó ti túmọ̀ sí pé wọ́n ti dàgbà. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ìrìn àjò Ọ̀rànmíyàn lọ́yọ̀ ilé Ọ̀yọ́ Kàtúngà ọ̀pọ̀lọpọ̀ béèrè nífẹ̀ẹ́ ìdáhùn. Àwọn kan sọ wípé ńgbà tó kúrò ní Kàtúngà tí ń bọ̀ nífẹ̀ẹ́ tó fẹ́ kúrò lọ́yọ̀ ilé ó dúró sí Òró àbí ó dúró sí Òkò kó tó máa bọ̀. Gbogbo eléyìí wàhálà lé ayé tiwọn ni. Ilé ìtọ́hàn tó dájú òun ni wípé ọmọ òní gágágá kó ga ju bàbá ẹ̀ lọ. Now gbogbo àmọ̀ wípé gbogbo ìran káàrọ̀ òjìrè pátápátá Ilé Ifẹ̀ náà ti lọ pẹ̀lú Ọ̀yọ́. Bọ́yọ̀ bá sọ pé kò rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kí wọ́n jẹ́wọ́ fún wa kí wọ́n sọ fún wa. Just as the Pope functions as a supra-territorial spiritual authority in Christendom, and just as the Japanese emperor historically symbolized divine legitimacy above the military shogunate, so too the Ọọ̀ni of Ifẹ̀ transcends parochial boundaries. Ilẹ̀ kílẹ̀ tó bá wù Ọọ̀ni
ló lè tẹ̀ ní gbogbo ibi tán pè nílẹ̀ káàrọ̀ òjìrè lónìí tí ò sẹ́ni tí ó yẹ lọ́wọ́ ẹ̀ wò ta ni ó bí ọ ta ń bí ọ ò sí ká bí ọ ò sí ló di kábíyèsí. Wọ́n ní unlike the Aláàfin whose political authority arose from conquest and expansion, the Ooni legitimacy is primordial, spiritual and universal, touching every Yoruba kingdom from Ọ̀yọ́ to Èkìtì, from Ìjẹ̀bú to Oǹdó. Bẹ́ẹ̀ bá wò dáadáa n tí Ọ̀yọ́ ń pè ní empire lónìí ò ní kájagun gbalẹ̀ kákógun lọ bẹ́lẹ̀ kákógun lọ bá tọ̀hún pápá wọn kágbowó lọ wọn kágbẹrù lọ wọn ìyẹn kì í ṣe ìkógun jà gan ìjalè olè ni wọ́n ń jà kiri ká fi ajẹ́lẹ̀ síbí oúnjẹ tẹ́ ẹ nílé wọn ó kó jáde aṣọ tẹ́ ẹ nílé wọn ó kó jáde bí wọ́n bá ti wá kó lọ́dún yẹn tó ń padà bọ̀ wá kó lọ́dún tí ń bọ̀ mọ̀ ń bá wá dé tẹ̀ ní òsín nǹkan kan pé ń bẹ́yìn náà lè wá kó lọ́dún tó lọ wọn ó pa yín dànù olè ni wọ́n ń pe léyìn o kì í ṣe pé ọba ń rinlẹ̀ tàbí ọba ń jayé ọba tó fẹ́ jayé tọmọ̀ pé òun nígbó tí ọ̀dà àwọn ẹmẹ̀wá rẹ̀ lùgbó kan lọ dáko kan gbin pákí kan gbèsú níṣẹ́ tó fi mọ́ gbatẹni ẹlẹ́ni lọ́dọọdún ẹ ti rí pé ọba bẹ́ẹ̀ olè ni empire tí wọ́n ń sọ olè ni wọ́n fi kó jọ. ṣé gbàgbé ẹ̀kún ní bákan wà o ẹ̀ ń bá sọ̀kò sórí òrùlé lọ́fẹ́ gbọ́ tẹnu onílé Yorùbá ní ọmọ tó bú bàbá ẹ̀ lẹ́yìn ọmọ tó bú yá ẹ̀ lẹ́yìn kò sí alágbàpọ́n kan tí ó pọn Ọ̀yọ́ mọ̀ o Aláàfin mọ̀ o ṣùgbọ́n torí pé gbẹ̀yìn ọba sọnù gágá lára yá wọn kí wọ́n lè tẹ́ àtẹ́délẹ̀ kí wọ́n lè kan àbùkù àkàndélẹ̀ ní ò ní jẹ́ kí wọ́n sinmi ṣe mọ̀ wípé ẹni ìsúnṣe ò ní tètè mọ̀ bọ́lá ya méjìlá lé tẹ́lẹ̀ yóò sì tó fẹ́ gba tó níyàwó kan ìsúnṣe nù. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ó ní as a lawyer who has litigated disputes around chieftaincy law, I can affirm that no statute, Supreme Court judgment or constitutional instrument vests exclusive pan-Yoruba jurisdiction in the Aláàfin. The law recognizes traditional rulers through state chieftaincy status, not residual claims of imperial conquest. By contrast, successive governments from colonial to post-colonial accorded the Ooni of Ife recognition as a monarch of pan-Yoruba stature. Ọba Adésọjí Adérẹ̀mí was not only a spiritual leader but also the first African governor of the Western region. A judicial affirmation of his ascendancy in both cultural and political spheres. With the greatest respect, the oft-cited Supreme Court decision that purportedly vested Aláàfin authority, now exaggerated, must be properly confined to its facts. Judicial pronouncements are case-specific, and no ratio decidendee or of that court has ever declared the Aláàfin the sole custodian of Yoruba legitimacy. No statutes in any Yoruba-speaking state vest exclusive authority in the Aláàfin to confer titles of pan-Yoruba significance, and the court cannot be judicial fiat extend such jurisdiction. Now, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní rìfà sí case study ti Ọọ̀ni ọba Òkun Adésíjú Adé àti Aláàfin àná ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ńgbà tí wọ́n fẹ́ fi ṣètò mìkí tó fẹ́ fi ẹnìkan joyè wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́ lóòótọ́ nílé ẹjọ́ dá Aláàfin láre ní tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ń jẹ́ kó yé wa ń bẹ̀ ni pé ẹjọ́ ni wọ́n máa ń dá kò sí adájọ́ tí yóò fún yàn ní agbára wípé ìwọ nìkan ló gbọ́dọ̀ máa ṣe báyìí bí ẹjọ́ yẹn bá ṣe rìn lásìkò yẹ ló máa fà á kí ló lè fà á ò ní pé Aláàfin lè ti ní lọ́kàn pé òun fẹ́ fi yàn jẹ́rú oyè bẹ́ẹ̀ àkọ́kọ́ nìyẹn Aláàfin lè wó pé òun ló yẹ kó òun fi yàn jẹ́ irú oyè bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ torí pé wá wáyé ńgbà náà kò túmọ̀ sí pé Ọọ̀ni ò ní agbára àti àṣẹ tàbí pé wọ́n ti mandate ẹ̀ fún Aláàfin pa Aláàfin nìkan ló gbọ́dọ̀ fìyàn joyè nílẹ̀ Káàárọ̀ Oòjíire tó ní Yorùbá land nínú ńgbà tí ìṣe Ọ̀yọ́ nìkan ní jẹ́ ilẹ̀ Yorùbá bàbá fẹ́ sọ̀rọ̀ ní ìsìnkú Kogi náà ilẹ̀ Yorùbá ni Kwara náà ilẹ̀ Yorùbá ni Sálàfin ní pàṣẹ ní Kogi Sálàfin ní pàṣẹ ní Kwara Sálàfin ní pàṣẹ lẹ́kìtì Sálàfin ní pàṣẹ lóńdó Sálàfin ní pàṣẹ nípínlẹ̀ Ọ̀ṣun Sálàfin ní pàṣẹ nípínlẹ̀ Ògùn Sálàfin ní pàṣẹ níjẹ̀bú Sálàfin ní pàṣẹ lẹ́gbàá lílẹ̀ tó túmọ̀ sí pé
ìkọjá àyè ńlá gbangba ló jẹ́. The conferment of the title Ọ̀kanlọ́mọ Oòduà on Chief Dọ̀tun Sanusi, a distinguished Yoruba entrepreneur and philanthropist, is not a political office or military command. It is a cultural honor, symbolic of fraternity and solidarity. Such honors fall well within the Ooni remit as custodian of Yoruba identity. Oyè tí wọ́n fi Dọ̀tun Sanusi jẹ Ọ̀kanlọ́mọ Oòduà, oyè ìdálọ́lá ni. Kì í sóyè ìlú, kì í ṣe bí ọ̀tún àbí òsì ìlú tá a sọ pé lágbolé tí ń jẹ́. Dáwà sọ pé bó ni àgbàlagbà kan ṣe fẹ́ máa ṣe mú gògùnù lálẹ́dẹ Ọ̀yọ́, bó làgbàlagbà kan ṣe tòkè Ògùn wá tí wọ́n máa ṣe mú gògùnù lálẹ́dẹ Ọ̀yọ́, bó lọ ni ó sì wá fẹ́ jẹ ọ̀tún tí ó lọ mú èèyàn wá láti Ìbàdàn láti wá fi jẹ ọ̀tún. Tó bá ti jẹ ọ̀túnba, ọ̀tún oyè yàtọ̀ sí ọ̀túnba. Ọ̀túnba lè fàjèjì jẹ́, ọ̀tún oyè lóye ìdílé, eléyìí ni ọlọ́wọ́ ọ̀tún ọba tí ń bọ́ bá jíròrò. Ọ̀túnba tó jẹ́ oyè ìdálọ́lá kì í bọ́ bá pè pàdé papọ̀, wọ́n fi dá lọ́lá ni, yọkàn fi kún orúkọ rẹ̀ lásán ni. History over president Ọba Adésọjí Adérẹ̀mí, Ọba Òkun Adésíjú Adé, and the current Ọọ̀ni Ọba Adéyẹyè Ògúnwùsì have all functioned as rallying points for the Yoruba race. They commanded respect from monarchs across Nigeria and the diaspora. Reality dẹni. Àwọn ọba tó gbayì tó gbẹ̀yẹ nílẹ̀ káàrọ̀ òjìrì Ọọ̀ni ni, tí gbogbo àwọn ọba nílẹ̀ míì tí wọ́n ń ṣàpọ́nlé fún, tí wọ́n ń tẹríba fún, tí wọ́n gbà fún, Ọọ̀ni nìkan ni o. Bí wọ́n dókè òkun àwọn ìbò máa ń gbé wọn gẹ́gẹ́ ní bẹ̀rẹ̀ láti ọba Adésọjí Adérẹ̀mí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ fídíò lọ́wọ́ tó lè fẹsẹ̀ eléyìí múlẹ̀. Ẹ wá wo bí wọ́n ṣe welcome Adésọjí Adérẹ̀mí ńgbà tó lọ sí London. Bákan náà lọ́ba Òkun Adésíjú Adé, mo sọ́njọ́ náà ọba Òkun Adésíjú Adé ló jẹ́ kí ọba wo Olúbò jẹ́ ńgbà tí Síjú Adé dé airport táwọn èèyàn àwọn obìnrin kúnlẹ̀ lọ́rùn yìí, àwọn ọkùnrin fi dọ̀bálẹ̀ gẹ́ràn yìí, ta lè lè ta náà ń dọ̀ ṣé president ni àwọn anita ló dé wọn lọ́ba Òkun Adésíjú Adé ni. Bákan náà Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ló gba yìí tó gbẹ̀yẹ káàkiri àgbáyé. Ẹ wo ibi tí wọ́n ń pe kábíyèsí sí. Òye yé mi pé Aláàfin àná ńgbà tí wọ́n lọ sí London, gbogbo ibi tó ní tẹ̀wọ̀n tó bẹ̀ láti tẹ̀, Aláàfin láti kó àwọn ìyàwó ẹ̀ lọ sórí bíríìjì kí wọ́n wá lọ wo ìlú, kí wọ́n fi wò lú. Wọ́n wá dúró lórí bíríìjì, wọ́n káwọ́lé kínní, wọ́n wá ń wò káàkiri kélékélé. So kí wá ní gbogbo àwọn nǹkan ìfilẹ̀ Aláàfin ilé náà tún ti bẹ̀rẹ̀ rú ẹ̀. Now, they commanded respect from monarchs across Nigeria and the diaspora, convening assemblies at Ile-Ife as the epicenter of Yoruba identity. None of their acts of cultural guardianship was ever invalidated. On the contrary, they were celebrated as affirmation of Yoruba unity. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. By honoring Chief Dọ̀tun Sanusi, he might widely acknowledged for his business acumen, community development efforts, and devotion to Yoruba values. The Ooni has only acted in accordance with history and custom, celebrating excellence while reaffirming unity. Because bí ọba sí ìrẹ́pọ̀, èèyàn ní lọ mú ọmọ ilẹ̀ míì fi joyè, nínáwó ìfẹ́ sílùú míì, nínáwó ìrẹ́pọ̀ sílùú míì, nínáwó àlàáfíà sílùú míì ńlọ́fà. Yorùbá lọ́mọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ ká múlẹ̀ kẹ́ sídìí ọmọ ẹlòmíì dọ̀sí mi pé kò sí ọmọ Ilé Ifẹ̀ tọwọ́ ti oyè Ọ̀kanlọ́mọ Oòduà. Nínáwó sí Dọ̀tun Sanusi ó túmọ̀ sí pé kábíyèsí mọ rírì iṣẹ́ tí Dọ̀tun Sanusi ṣe. The law is clear, history is unambiguous, and jurisprudence is settled. The Ooni of Ife has not usurped power. He has exercised its intra vires lawfully, historically and culturally. He remains the ancestral father of the Yoruba nation, and his competence to confer honor symbolic of unity is beyond reproach. As a lawyer, I find no legal, historical, or moral defect in the Ooni's conferment of the title Ọ̀kanlọ́mọ of Oòduà on Chief Dọ̀tun Sanusi, an illustrious Yoruba son. On the contrary, it is a timely reminder that while empires rise and fall, the foundation of Yoruba identity, the Ile-Ife and the Ooni, remain timeless, indivisible, and unimpeachable. The Aláàfin Ọ̀yọ́ should be properly advised. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, Esquire, legal practitioner and managing partner, Law Corridor. Pẹ̀lúmi at lawcorridor.org. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ sí ẹ kàn sí ìtàkùn ayélujára wọn. Àkàndọ̀rọ̀ Awikonko
nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu bẹ́ẹ̀ ni ìjọba ṣòfin kọ̀ọ̀rànkà kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́ bí ṣe é rí nù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsè pé àwọn àgbà tó ṣẹ́kù lọ́yọ̀ọ́ wọn láti pe Aláàfin sí bàbá kí wọ́n pè sí kọ̀kọ̀ kí wọ́n kí ọ̀rọ̀ sí nínú ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ́ ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ́ ọ̀rọ̀ lọ́mọ elétí kí wọ́n kí ọ̀rọ̀ sí bàbá nínú kí wọ́n bá sòótọ́ ọ̀rọ̀. Ó dàbí ẹni pé bàbá yẹn ò máa ṣà ràlẹ̀ràlẹ̀ tí wọ́n fi sí létí ìní tí ń sọ jáde kò gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lóòótọ́ ìgbà kí ìgbà tálàfin bá jẹ wọ́n á máa béèrè pé ta lọ̀tá rẹ ta lọ̀tá ọba bálàfin bá sọ pé òun ọ̀lọ́tà wọ́n bá wá ọ̀tá ní ti ń ṣẹlẹ̀ gangan nu kò sí ọ̀tá tí wọ́n máa ń bálàfin wá ń gbà náà yàtọ̀ Sáré Ọ̀nà Kakanfò Ọọ̀ni tilé Ifẹ̀ ni wọ́n máa ń wá gẹ́gẹ́ bí ọ̀tá Aláàfin láti máa bọ́ Ọọ̀ni takàngbọ́n gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló sì ń ṣẹlẹ̀ ní ìsìn ẹ rí i pé kó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé ọba Adéyẹmí kejì ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé ọba Adéyẹmí kẹta ó tún ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé ọba Ọ̀wọ́adé. ẹ̀yin àgbà ẹ wá bá wa túnlẹ̀ yìí ṣe ẹ̀yin àgbà ẹ mọ̀mọ́ wá bá wa túnlẹ̀ yìí ṣe o ẹ̀yin àgbà ẹ wá bá wa túnlẹ̀ yìí ṣe ta ni ó bá wa túnlẹ̀ yìí ṣe Yorùbá lẹ́ni tí ó bá wọn parí ìjà kì í bá wọn bẹ̀rẹ̀ ságbákunlẹ̀ Yorùbá ta làgbà tó ṣẹ́kù nílẹ̀ yìí ta ló lẹ́nu ta ni ò jẹ́ dòdò débi pẹ́nu rẹ̀ ò ní lè sùn dúdú mọ́ ta ló ní kin láyà ta ló nípọn láyà bí ìrá tí ó pe Ọọ̀ni tí ó pe Aláàfin tàbí tí ó pe Aláàfin bá sọ̀rọ̀ Ọọ̀ni òní kò sẹ́ni tó nílò láti ṣẹ̀ṣẹ̀ pe Ọọ̀ni sí bàbá tàbí sí gbangba láti bá Ọọ̀ni sọ̀rọ̀ Aláàfin ni ló yẹ kí wọ́n kì ní bẹ́ńdì ọ̀rọ̀ dáadáa Àkàndá mo wí yìí pẹ̀lú ògo Ọlọ́run á tún láǹfààní àti tó ń wí mí ẹ mọ́ gbàgbé ayẹyẹ ọjọ́ ìbí ó ti dé tán ó ti kú òní ọ̀nbọ̀ o a máa retí yín o ó ti dé tán pẹ̀lú ògo Ọlọ́run àgbèjú ṣe 2-in-1 program ni a ṣe ìkówójọ fún ti iléeṣẹ́ rédíò Awikonko TV Awikonko FM tá a fẹ́ ní tá a nígbàgbọ́ nínú Ọlọ́run pé yóò ṣeé ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362 ẹ̀yin tẹ́ ẹ lè wá síbi ayẹyẹ ọjọ́ òbí bóyá ìkówójọ ti FM rédíò lè fẹ́ bá mi dá sí orí ọ̀fẹ́ àtàǹfààní ń bẹ bóyá ti ayẹyẹ ọjọ́ òbí lè fẹ́ náwó sí Àkàndá ọ̀rọ̀ Awikonko gba ẹ̀bùn ayẹyẹ ọjọ́ òbí rẹ̀ rèé ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ 50 ọdún kèrè mi kọ́ gẹ́gẹ́ bí àṣẹ nìkan ní 50 years no be beans o 50 years no be beans àánú Olódùmarè ní fi sílẹ̀ mi ò ní wáyé tiẹ̀ ní wá mi ti àti mi àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀rẹ́ títí ìgbà tá àtòjọ pàdé ẹ má ṣe tí n ò ní ṣe ẹ má jà ẹ má fàjàgbọ́n ẹ má dàlúrú èdè àti àṣà lè káàrọ̀ òjìrì òní wọmi orílẹ̀-èdè lè káàrọ̀ òjìrì òní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwà ṣe o. ẹwà orúkọ tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n. ìlú ìlọ́rọ̀ mo fẹ́ kó tẹnu túwẹ́túwẹ́. sinimá lata wíde ajagun tala kọ́lé ẹ̀ ogun gbẹ̀bọ̀ bàtàjà kò ní kalẹ̀ bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣẹbà yìí ọjọ́ ogun ni wọn ránṣẹ́ polówó togun lajagun ta ń bọ̀ ó gbọ̀ tún yọ gbòsì yọ gbàgbére méjì yọ gbogbo apálò gángan lajagun ta tí wọ́n wá o kò fi gbẹ́jà kò fàdájà kò fọkọjà àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun iná barawu ta òjò palami ọ̀ka yọ làálà ibi tó tiri wa gbára yìí kò sẹ́ni tó yẹ sinimá ti tún ajagun ta it's a blockbuster written and produced by Adéoyè Abẹ́fẹ́ Awikonko directed by Ṣeun Akínsànyà correct man packaged by Mary Akíọ́lá starring Ṣàmùsí Ìsíàkápá Kàbírù Adéyínká Arínájà Ralph Níyì Délé Fágbóyọ̀ Adéwálé Alẹ́bíoṣù Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù Tamatiye Eléjìgbò Abẹ́ni Ẹ̀rọ Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀ Mary Akíọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìta àgbàkọ́lé ẹ̀ ní ajagun ta subtitled in English tragic comedy ni bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì sinimá titun ajagun ta now showing on YouTube ẹ click sórí Awikonko TV kẹrẹ́ ríran wò ajagun ta ni o àwọn òtún lóní ẹgbàá mi.